É, cara, em número como não, doutor, nem sei lá, botava consumidor, consumidor de 081-3638-2299. É de pior, o som, lá, só, por aí, eu tô com mim, que eu tô com sabá, por aí, fundo, a láfia, deixa com o cogão, a um tuba, um enxinho, tuba, de pior, um remédio, o xixé, fum, o le consumidor de não bate, mas só, ele é com si, 081-3638-2299. Ba mi wa oyin original fun firebombs like anything no jo e ma fi nkankan mi sa yan mi ma ni aye foju tutu si well iyan na sise bo ile ba mi gbiyanju e wa ri pe alaafia ma sare debi ara na ti no ba joyan original oni e ko ra ba mi kan si oju egun yen pelu gbu olohun iru eni a ni alaafia lesekese me bakan na ka tun ma se lo lórí eléyìí tó ní ma tún bẹ̀rẹ̀ sí san nǹkan míì fún gbogbo ìwọ tó bá ní ìju tí ò sí nínú ilé ọmọ oríṣiríṣi ìju ló wà a ní lọ́ńdà uterine fibroid a ní intramural fibroid a ní subserosal fibroid a dẹ̀ ní mucosal fibroid àwọn kan tún ní a ní cervical fibroid èyí tó bá wọn kò jẹ́ submucosa yẹn ló máa wà nínú ọmọ tí ò bá ti ń ṣe ìyẹn bá mi wá palm kernel seed like èkùrọ́ èkùrọ́ tí ò ní epo tó ti ṣe epo ààrẹ bá mi mu kó bá mi pound ẹ̀ dáadáa kó kúnná kó bá mi fi fọ ẹ̀kọ́ mu everyday títí tí fún bí oṣù méjì elóògbé ọlọ́run parí wípé àlàáfíà òun lògbón ọ̀rọ̀ abẹ́rẹ́ sí ní àlàáfíà ọlọ́run máa fi àìsàn tó gbóògùn àti tí ò gbóògùn ọlọ́run ní fìdí amọ́lẹ̀ wọ́n tó bá ní throat issue àbò ní sore throat kí ló fẹ́ bá mi ṣe bá mi wá ginger díẹ̀ kò dẹ̀ bá mi wá garlic díẹ̀ kó má bá mi jẹ́ dáadáa parí pé ọ̀nà fún ẹ ó máa clear ẹni tí kò lóhùn tó fẹ́ lóhùn àbí ẹni tí ohun ẹ há kí ló fẹ́ lò ẹ bá mi wá okra ìyẹn ilá bóyá bíi ewúro mẹ́rin àbí márùn-ún tẹ bá ti rí ilá yẹn ẹ bá mi gé kéékèèké ẹ bá mi àdẹ̀sí ẹ bá mi kó sínú òkè ẹ bá mi da original ọ̀nì sí pẹ̀lú ògo ọlọ́run ẹnìyàn á bẹ̀rẹ̀ sí ní àlàáfíà kó máa mu ṣíbí mẹ́ta lójúmọ́ ìyẹn kó bá jẹ́ sàn kó bá jẹ́ àárọ̀ kó bá jẹ́ alẹ́ ọlọ́run ní fi àárẹ̀ tó gbógun àti tí ò gbógun ọlọ́run fi ní fi dùn ámúlẹ̀ orúkọ mi ò yí padà dr oníṣẹ́lá náà ni gbogbo alámọ̀ wípé health is wealth tabakan sọ̀rọ̀ ṣúlẹ̀ lójoojúmọ́ ẹni tí ò lálàáfíà báwo ló fẹ́ lo ṣúlẹ̀ ọlọ́run máa fi àìsàn tó le máa fi mẹ́nu kọ̀ọ̀kan.